Agbotu ebo Andrel Enrique. Abdiel Enrique. Ọmọ ẹyẹ ni tó bá tọ́ bọ́ kọ́ ẹjọ́ òfin tí ọba tọ́ bọ́ kọ́ ẹjọ́ dáadáa ní sáré àbánibáni kọ́bọ̀ yọmọ fi tọ́ bá ní mọ́ra kọ́ mọ́ bá lọ. Ọkọ bá bá fún lóde àbòṣe ọbọ̀ṣe dá fún lóde àbọ̀ṣe àtọ̀tà tó sún kí tó bọ́ fún àmìlà sí wọ́n rí ọmọ ládé pẹ̀lú kí ni ó pélé pè fáwo. Sáwó gbogbo ní gbélé pè sáwó gbogbo. Ègbélégbò àsálà ṣẹbọ lẹ́bọ mọ́jọ lè mú báyìí o. Egiláwọ̀ àgbà sàdá fún ní ṣẹ̀ṣà gẹ́gẹ́ bí wọ́n péjú wọn bọ́ kiri arúgbó ẹbọ lónìí arúgbó ẹbọ. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Owó tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Ẹ̀sẹ̀ bì tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Ẹyẹlé tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Àkọ́kọ́dí abodìẹ tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Epo pupa tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Omi tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Ìgbín tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Ẹ̀kọ́ tí ń bẹ́lẹ̀ yóò ẹbọ ní í ṣe. Egiláwọ̀ àgbà sàwó sáwó ẹbọ. Ẹbọ kó fi hàn wá sàdé dáadáa bá yàrá bọ̀ nǹkan ìdè òun. Àṣẹ. Òfún ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí ó fún tin ọ̀là tin adáfowó gòdò tí wọn kò lọ́la ẹbọ wọn ni ó ṣe ó sì gbẹ́bọ mi ò rúbọ kè pẹ́ o kè jìnà ẹ wá bá ní ní jẹ̀bútúrẹ́ làbá ní lẹ́sẹ̀ náà ìṣẹ̀dá kan bá a ṣe gọ̀tà kọ́nà rẹ̀ sí kọ́nà rẹ̀ lẹ́wọ̀. Àṣẹ. Òtúá ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí òtúá lálẹ́ mú ìrẹ́tẹ̀ lálẹ́ rà adáfárasẹ̀ tí ó mu ti gbá kàmú lówó àràsẹ̀ ló mu ti gbá kàmú lówó. Ọtí ọ̀là làwọn mú. dákòjọ́ ọ̀là báyìí o. Àṣẹ. Ojú ògbè ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí ojú ọkàn mi èmi ọkọ́jú adáfà pàtà tí wọ́n mú yóò ojú gbangba ìjọ sẹ́ni gbangba lèmi ṣe ìṣẹ̀dá mi sẹ́ni kọ̀wọ̀ ẹni gbangba ẹ̀dá kan wá sí ọmọ yẹn ni ẹ wá sí lẹ́ni gbangba báyìí o. Àṣẹ. Òdi ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí òdi méjèèjì ló tó lúwa rẹ̀ jókòó adáfún ní ibùdó ọ̀kẹ́kẹ́ ọmọ eruku yọ̀mù èyí tí ó ti lè jamọ̀ já wá àbùdí labómi Àbùdí labódò ẹ̀rí pé bómi lábù. dákọ̀ mẹ́jọ wọn kábùkù báyìí kọ́nà àwọn sí kọ́nà ọ̀la báyìí o. Àṣẹ. Ọ̀bàrà ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí bàtìbàtì làǹgẹ́tì sóso orí ẹ̀ lóògùn adáfà ń gbérí ọmọ kan ń gbègbè mẹ́yìn wọ́n pa gbérí lọ́rùn ọ̀jẹ́ o. Aṣọ pupa lè ránṣẹ́ sí dákọ̀ bá wọn. wọn ṣẹ́gun ọ̀tá kọ́nà òun ó sí wáyé. Àṣẹ. Ọ̀sẹ́ ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí ọ̀sẹ́ níṣẹ́ kínú igbó gbogbo ẹ̀mí ya rẹ̀ ní ìwúrọ̀ rẹ̀ adáfọ́lọ́ kò sàdé adé. Ọmọ ajáyé pinnu bẹ́ẹ̀ ní láyé. dákun bá wọn ṣẹ́gun dákun náà. Àṣẹ. Ìrọ̀sùn ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí àni wọ́n mọ̀ dáná lé wọ́n dáná lé àni wọ́n mọ̀yẹ́ pàlájà wọ́n yẹ́ pàlájà wọ́n yẹ́ pàlájà tán ẹ̀fí bójú ọmọ bẹ̀tẹ̀kún adáfọ́lọ́ ń gbò lágùà àtẹ̀wé àtàgbà. Èjìjọ́ lọ́jọ́ ló ń gbò sí rere. lápẹ̀dé wọn mọ̀ dájọ́ ọmọ yẹn ni ẹjọ́ wọn mọ̀ dá sí rere báyìí. Àṣẹ. Ògódá ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí ògódá mọ́sà ìjàngán ní Òṣójó ìjàngán ní Sómi ní Ògún adáfọ́pọ̀lọ̀ òun kọ̀ọ̀kọ̀ níbẹ̀ lodò tí ń gbẹ́rẹ́ ọmọ ǹjẹ́ tó níbẹ̀ lodò tí ń gbẹ́rẹ́ ọmọ. Ọ̀pọ̀lọ́ òun kọ̀ọ̀kan níbẹ̀ lọ́dọ̀ tí gbẹ́rẹ́ ọmọ. alákọ̀ọ́jọ́ wọn mọ̀ gbọ́ sí rere báyìí o. Àṣẹ. Ejoko ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí balẹ̀ igi oko apá kése akọ̀pọ̀ ìlújù ẹ̀kẹ́sì gbà adáfá kéré-ngbè tí kókó wọn lẹ́nìkan ẹbọ wọn ní ó ṣe ó sì gbẹ́bọ̀ ní òwúbọ ìjọmọdé ìlú títa lẹ́yìn ó ṣe. Tágèrèǹgbè làwọn ó ṣe. àgbàgbà ìlú títa lẹ́yìn ó ṣe. Tágèrèǹgbè làwọn ó ṣe. Àṣẹ. ọkàn ọwọ́ adìsẹ́ rẹ̀ ń gbáyìí ọkàn sàṣà abáláwọ̀ kọ́ ló dá bọ́kọ́ wọ́n sọ mi lẹ́nu sẹ́jì ọkàn sàṣà abáláwọ̀ sọ ló dá báṣọ sọ mi lẹ́nu sẹ́jì ọkàn sàṣà abáláwọ̀ lè ló dá fúlẹ̀ ilẹ̀ sọ mi lẹ́nu sẹ́jì wọ́n pọ̀ mẹ́tọ̀ dápò wọ́n ní wọ́n á rú gbogbo wọ́n wá rú bàtọ́ àmẹ́kẹ́ta sójú ènìyàn lọ kó tó tí wọ́n la ní ẹ̀rọ àwọn olùsùn sí wọn lẹ́nu. Ọlá ìgbọ́ kú ọkọ̀, àìgbọ́ kú aṣọ, àìgbọ́ kú gbogbo kó sára. ọmọ ìjọ kún ọmọ aráyọ gbọ́ kún ọmọ ìjọ ní báyìí o. Àṣẹ. Abdiel Enrique ọmọ Yeni, yes. ọ̀sánwó okú owó àrùn àìnílọ síwájú àìníre gbogbo ẹgbẹ́ ọmọ kọ́mọ̀lẹ́gbẹ̀ ọ̀sán rere ajé ìrẹ̀lẹ̀ kíkọ́ ọkọ̀ rírà àlàáfíà ìní gbogbo ìfọkànbalẹ̀ ìgbéga ìlọsọ ijú rẹ̀ ní gbogbo tí wọ́n lòdì sálàyé kó tó àìrẹ́lì àrùn ọmọ yẹn kó tó lọ́ba yìí o. ọ̀sán wà gbẹ̀yìn mẹ́bọ jẹ́ wọ́n mọ̀ lè gbẹ̀yìn mẹ́bọ yìí jẹ́ o. ẹ̀yin ìyá mi ti ní àpòrí akọni àfidà lálẹ́ àbáyọ̀ mi ti ní nípa àpòrí akọni àfidà.
omi tòkí tó kára fẹ́ jà bàbá kókó ní alẹ́ ìdí bá ń bọ́ èrò gbogbo ní alẹ́ ìdí bá ń bọ́ lèrò ọ̀nà ní alẹ́ lákòókò mú. Angel Enrique. Abdiel Enrique. Abdiel Enrique ọmọ Yẹni. Wọ́n súnmọ́ lẹ́nu okùn. Guru gaga. Ada ko ko tanya ya be kwa gure de be guru ta lo ko tanya. Aba la mo jama ya lo ke la se se ya mi tiene baba ya mo lo tiene ki tiene se kita wasa. Bẹ́ẹ̀ ni ẹbọ yìí fi hàn dàbá yìí. Kò sà. Ọkàn kan sáà lẹ́rẹ̀ lérú kàmí gẹ́gẹ́ lu gẹ́gẹ́ àwọn ilé alákòókò ìgbéni ọ̀lára lẹ́yìn ìyàwó nínú apá òun kó gbádìí rẹ̀ gàjẹ́ ìrù burúkú sọ́pọ̀ lórí wọn báyìí. Etí ẹ̀tọ́ wọn mẹ́gbẹ́ àṣọ́tò ṣùgbọ́n mẹ́gbẹ́ gèdè. Pàpà omi ó lọ́dọ́ fún mú mọ́ fi mímí ẹ̀mù. Ẹ̀yọ́ fowó ló dábì ní mọ́ fẹ̀ ní sọ̀rọ̀sọ̀ tẹ́lẹ̀ àwọn kọ́mẹ́gbẹ́ ni wọ́n gbé sí. Ọ̀tẹ́ pa àwọn kọ́mẹ́tẹ̀ ní jáde. Wọ́n mẹ́lẹ̀ kọjá nílé balẹ̀ ọ̀pọ̀ ìṣẹ́ wọn méje bó máa rẹ́ ní. Tọ́wá bí máa rẹ́ ní mọ́ òun gbèsè. Ọdẹ àtẹrẹ pẹtẹ ọmọ abẹ òun jẹrà òun ọmọ owó tójú ọbọ ọmọ èsì tó gbé dànù ní bá fi gbá mọ jẹbọ àlàáfíà ní bá gbé mọ jẹbọ òsì kàlíkà ní fẹ túbọ tó gbẹbọ fún ni ní kí fi tó ṣùgbà ìrìn sọsì kàlíkà mọwọ tó gbẹbọ fún ni mo fi tó ṣùgbà kókó làgbẹ fílẹ rẹ owó ni màá kóra fílẹ tiwọn ẹbọ tó bá gbé orí owó kófin lọ́wọ́ kan ìbáyìí kọdá àbùdí àwọlẹ dáfílẹ ní ẹbọ kékeré bá bulẹ nídìí ilé afẹsẹ ìrìn àfẹkẹ fọwọ. Kéṣùgbà. Ọbàtálá wá bá Abdiel Enrique ọmọ yẹni wá bá ṣe o obì àti ìgbín tí ó fún ìwọ Ọbàtálá nìkan bá ṣe kọ́nà rẹ̀ ó sí kọ́nà rẹ̀ ọlá báyìí o obì ń lọ o. Pa òòṣà òòṣàlá wá bá Abdiel Enrique ọmọ yẹni wá bá ṣe o bẹ́ẹ̀ ni ìgbín ń lọ. Kòsà. Òṣàlá wá bá Abdiel Enrique wá bá ṣe o. Ayé àwa ò nira o, ayé ìgbé ò nira. Longa vida para Abdiel Enrique. Que tudo o que quer ter na vida consiga. Para o seu filho, para ele, para a sua escolha. Tudo de bom, que tudo o que ele quer é que o Ọbàtálá ouça. Òṣàlá bẹ́ẹ̀ ni àṣeyọdà bá yóò bí lọ o. Àlàáfíà táyé táwọn kò sí fi àfihàn fún Enrique. Kòsà. Òṣàlá wá bá Enrique wá bá ṣe o. Aceite.